Ẹ káàbọ̀ sórí ètò wa lénìí. Ṣé fídíò tí mo fẹ́ play fún yín yìí mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ bá wa wò. Níbi tí wọ́n ti tú pẹrẹpẹrẹ àṣírí ńlá kan. Ẹ̀mọ̀ ikú tàbárí àkínsọ ìtabádẹ̀ sí àti ṣèwádìí fínífíní kó tó di pamọ́ wá sí orí ètò. Ẹ má gbàgbé láti bá wa like, share, kẹ́ subscribe so that ẹ máa lè jẹ ìgbádùn ètò wa lọ. Ó yá ẹ jẹ́ ká jọ fojú ojú kó. Ẹ jẹ́ kí n tún mọ̀ kíra pé a kú dédé àkókò yìí adájọ́ mọ́tàsí asọ̀rọ̀mọ́yẹ̀ bọ́ bá sọnù ẹ jẹ́ ká wá wọn. Mo wá ní pàjáwìrì lọ́sàn-án láti wá fún yín níròyìn tètè mi gbọ́ àtẹ́lẹ̀ tí mo jú mi rí. Mo ti wá ń ṣèlérí tipẹ́tipẹ́ pàtó àwọn àṣírí kan lórí ń tó dá wàhálà ilẹ̀ sí wa lọ́rùn. Ọ̀nà wo làwọn sùnmọ̀mí onísùnmọ̀mí ẹ̀sìn ọ̀kọ́ kú ọ̀nà wo wọ́n gbà wọlé. Ṣé báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe rí tẹ́lẹ̀ ni? Because tẹ́ bá wo dáadáa Haúsá ni Fúlàní ni àtijọ́ ń bára wa gbé tipẹ́tipẹ́. Lóòótọ́ làwọn baba ńlá baba wọn ní mission, but nevertheless a ti padà jọ gba kámú ńgbà tí ìran Yorùbá ti lé wọn padà ní Òṣogbo. So látìgbà náà ni kálukú wa ti gbà fọ́lọ́hun ta ti ń bèrè àníyàn lọ. Fúlàní nígà láwọn ìlú káàkiri ńlẹ̀ káàró ojíire wọ́n ń sin màálù wọn láyọ̀ àtàláfíà, wọ́n ń ta wàrà, àjọ ń gbé láìléwu. Lójijì ní nǹkan yí bèrè. Boko Haram ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn eléyìí ń já akẹ́kọ̀ọ́ gbé, àwọn eléyìí ń dá wàhálà lẹ̀ káàkiri lókè ọ̀yà. Ok, ńgbà tó wá tó àkókò kan ló wá di ọ̀rọ̀ oníjìnigbédé. Ìyẹn nígbà tí election ń bọ̀ ní 2019, before 2015 ní kíní ọ̀hún ti pọ̀ ńlẹ̀ ló ti wà ńlẹ̀, ṣùgbọ́n ní 2018 2019 làṣírí tó tú. Ṣé gbàgbé 2015 ní ajagun fẹ̀yìntì Muhammadu Buhari kọ́kọ́ wọlé ìbò ààrẹ tó di president. 2019 lọ lẹ́ẹ̀kejì ló dìbò tó fi lọ lẹ́ẹ̀kejì. Alright, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló wà nínú dààmú dààbò láti ìgbà tí Buhari ti dé títí tó fi kú ọmọ bẹ́ẹ̀ àti ìbọnú ẹ̀dẹ̀ sìn. Ọ̀pọ̀ àṣírí ló wá tú. Ẹ ti rí fídíò tí mo kọ́kọ́ play. Come on. So ẹ foríjì mi. Ọ̀pọ̀ àṣírí ló wá padà tú lẹ́yìn ẹ̀. Bó ni bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ ìtàn ọ̀tọ̀ ni, ṣùgbọ́n bó ló ṣe dogun oní ogun ìjínigbé. Ilẹ̀ Yorùbá ilẹ̀ káàró òjíire bí wọ́n ti wá fèsì ńgbà náà. Ìwárajà, Èkìtì, gbogbo ọ̀nà náà ti lọ́nà kiri ńbẹ̀ wọn. Àwọn jàǹdùkú yìí wọ́n yìnbọn pa ọ̀pọ̀lọpọ̀ awakọ̀ lọ́nà Ṣàgámù sí Ọ̀rẹ́ sí Benin, láàrin Ondo, lákòókò Èkìtì. Ìjínigbé ń lọ bó ṣe wù ni. So ìgbà yẹn la bẹ̀rẹ̀ operation kan tá a pè ní operation Fọ̀lúmọ́. Bá a ṣe ń pariwo ní ìsìn náà la ṣe ń pariwo ńgbà náà. Lẹ́yìn ọ̀rẹ́yìn láti wá ní lọ́kàn pé gbogbo àwọn jàǹdùkú yìí ti rodò, ó ti lọ mú mi. Àmọ́ wípé ìfín iná lásán la rí ńgbà náà. Olúkòso ń bọ̀ lẹ́yìn. Lára jàǹdùkú ọ̀run náà ló pa ọmọ bàbá wa Fásọ̀rántì. Tẹ́lẹ̀ yìí ń lọ ilé jẹ́jẹ́ tó fẹ́ lọ wo bàbá ẹ̀ tí wọ́n sì pa á. Àwọn Fúlàní tí wọ́n ń dáràn jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú sùúrù wọ́n wá di Fúlàní tí ń fẹ́ràn jẹko, wọ́n mọ̀ ń fẹ́ràn jẹko. Bí kò déédéé wá pákí yín
kí wọ́n bẹ fún màálù kẹ́ wá débẹ̀ kẹ́ fẹ́ bínú kí wọ́n yàdá tì í tàbí kí wọ́n gbébọn sí ní gẹ́gẹ́ àyà wọ́n bẹ̀rẹ̀ sí ní fipá bá àwọn obìnrin wa lò pọ̀ wọ́n ń ṣe tí yóò bí wa nú ń tá fi jà alright létà làṣírí wá tú ọ̀rọ̀ tí Buba Galadima tó sọ ó ní pé Buhari ò fẹ́ràn òṣèlú ó ní Buhari ò like politics kò dẹ̀ like politicians ó nígbàgbọ́ pé wọn ò lóòótọ́ àwọn ni wọ́n lọ kóṣẹ́ sí lórí ni wọ́n lọ bẹ́ẹ̀ náà lọ persuade ẹ̀ kó tó bá wọn dá sí politics gbogbo ọmọ káàárọ̀ òjíire tó bá láǹfààní àti máa gbọ́ mi yóò mọ̀ wípé láàrin ọdún 8 Buhari kò ní direction that 8 years ó wà nínú wasted years sorry to use that language wasted years of our lives Nàìjíríà ò ní direction gbogbo tó ti bàjẹ́ lásìkò ìgbà náà ló sì bàjẹ́ dè sìn ẹ wá fẹ́ kí Bọ́lá Ahmed Tinubu kó perform magic kó sáré change gbogbo àwọn nǹkan yìí overnight no now it doesn't work like that man magic kan kò sí ń bí ọ̀rọ̀ ilé ayé ètò lọ́mọ yán gan Ọlọ́run ló tó bẹ́ẹ̀ sẹ́rìn òrí bọ́ ọmọ àgbàdo ṣe rí ni ẹ̀rí bọ́ lọ́n ṣe rú àlùbọ́sà lásán ni tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣì kan ẹ̀ tún bá kan bẹ́ẹ̀ bá ṣì kan ẹ̀ tún bá kan bẹ́ẹ̀ bá ṣì kan ẹ̀ tún bá mi bẹ́ẹ̀ bá ṣì mi ẹ̀ tún bá mi lára àlùbọ́sà ètò lọ́lọ́run fi dálé ayé ṣé bẹ́ẹ̀ ka Bíbélì fún wa ẹ ló ní ọjọ́ tí Ọlọ́run sọ wípé kí ìmọ́lẹ̀ ó wà because as far as I'm concerned pẹ̀lú agbára Ọlọ́run ó lè sọ pé kí gbogbo nǹkan exist within a twinkle of an eye tí ó sì ní nǹkan kan tí ó yọ kúrò ní orúkọ Ọlọ́run ọba mi kò ní nǹkan kò sí nǹkan tí ó dínkù kò sí nǹkan tí ó yọ kúrò ó lè sọ pé ká máa jẹun nírọ̀rùn ká máa ṣiṣẹ́ bó bá wu Ọlọ́run bẹ́ẹ̀ ṣùgbọ́n ó nídìí tó fi ṣe gbogbo àwọn nǹkan létò ètò so kò sí ètò kankan nínú ìgbésí ayé wa lásìkò Buhari yàtọ̀ sí páwọn tó mọ owó kó jẹ wọn kó dáadáa wọn rọ sákò dáadáa àwọn tó mọ owó kó jẹ wọn kó kọ̀rẹ́ẹ̀tì wọn jẹ dáadáa why because ikún létí ní ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ẹ mọ̀ tán gbè ní ikún létí Yorùbá máa sọ pé ikún ò létí ìfura nikún ní wọ́n bí lè pé etí ikún di wọ́n ló ti yí létí dídí bí etí ikún báyìí ńlá fi máa ń dásà pé ikún létí ìfura nikún ikún ò létí ìfura nikún ní ìfura nikún ní. One way traffic ní Buhari láyé ìgbà náà no direction so n ò fẹ́ jẹ́ kákàwé mi ọ̀pọ̀ torí pé ẹ foríjì mi ò ẹ má bínú o torí pé ní tí mo bá wá ní láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa mọ nǹkan tá a mọ̀ nípa bí jàǹdùkú ṣe wọlé látẹnu àwọn tó mú jàǹdùkú wọlé mi fẹ́ lu àmì fàágùn rárá ẹ̀yin tẹ́ bá ń wọlé mo ń bẹ́ẹ̀ ni ẹ bá mi share program yẹn bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ dákun torí Ọlọ́run ẹ dákun torí Ọlọ́run mi ò fẹ́ lu àmì fàágùn mi ò fẹ́ delay program rárá mo fẹ́ jẹ́ gbogbo ohun tí mo fẹ́ sọ pátápátá kó tight. God bless you sir, God bless you ma, you are welcome. Mo fẹ́ ṣe kí ni mo fẹ́ jẹ́ kí gbogbo ohun tí wọ́n sọ pátápátá kó tight. So ẹ dákun ẹ bá mi share láàrin ìṣẹ́jú kan sí méjì péré kí n wá bọ́ sórí ètò padà because ijó àjùmọ̀jó ní gbayì kíkọ́ ni ijó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀. Now
motive tí wọ́n fi dá gbogbo nǹkan rú, ǹjẹ́ lẹ́jà mọ̀ wípé n tó pilẹ̀ rẹ̀ ọ̀rọ̀ ìlú Ìlọrin ni, ọ̀rọ̀ ìlú Ìlọrin ni pé àwọn OPC kóra wọn jọ níjọ́ lọ́dún náà lọ́hùn tá la fẹ́ gbà lọ́rin padà pa fẹ́ jọba Yorùbá nílọrin, n tó bí gbogbo wàhálà yìí ni làwọn Fúlàní fi gùn lé jihadist náà fi gùn lé jihadi. mò ń bọ̀ wá sọ̀rọ̀. So meanwhile majority wọ ọmọ nǹkan kan, asárò pa àwọn kan nínú ń bí tí wọ́n ń fàjàngbọ̀n. Àwọn ọ̀jọ̀gbọ́n òyìnbó ní there is no smoke without fire. Wọ́n ní èéfín ò ní déédéé rú láìsí pé wọ́n ń dáná níbì kan. Ó túmọ̀ sí pé láìsí tó ṣe ẹ̀ṣẹ̀ kì í déédéé ṣẹ́. Bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú, ẹ̀kún ní bákun wá, kò sí ń tó ṣẹlẹ̀ láyé. Tẹ́ bèrè lọ́wọ́ àwọn èèyàn tí wọn ò ní sọ wípé n tó bí leléyìí, n tó fa leléyìí, n tó bẹ̀rẹ̀ rẹ̀ leléyìí, tí wọn ò ní láǹfààní àti sọ fún yín. So n tí ó fà á ó lè má bàrà mu. So now àwọn èèyàn yìí wọ́n fi selfish interest, ìfẹ́ inú wọn, ìfẹ́ ọkàn wọn, báwọn ṣe rò pọ̀ jẹ́ kí gbogbo nǹkan ó rí ni wọ́n fi kó bálé ayé àwa tó kù o. ńlá àfi nísìnyí bá ní mọ́nì sìn lọ́nà wo mọ̀ ń fa abọ́ ẹ̀ lógún, abo ejò kì í gbénu sà. Ẹ bá mi share program yẹn, ẹ jọ̀ọ́, ẹ dákun mò ń bẹ̀ ni o, mi kọ́ ni mo ra dátà fún yìí o, ìfẹ́ mi lẹni tẹ́ fi wá o. Bákan náà sì ni o pé ìfẹ́ ìran wa la ní tá a fi wá, gbogbo ń tá a bá ṣe àṣelẹ̀dọ́mọ ni. So now ẹjá gbọ́rọ̀ lẹ́nu Bùbá Galadima. ní ẹjá kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bọ̀bọ̀ kan náà, ẹ jẹ́ kí n kọ́kọ́ ka àpilẹ̀ kọ̀ọ̀kan. Oh ok, kò rìn jìnnà. Ẹni yìí orúkọ rẹ̀ a máa jẹ́ Shehu Ghazali Sadiq. Ẹgbọ́n nǹkan tó sọ o, ó ní Islamic terrorism in the southwest will be worse than what we have in the north sooner or later. Gbogbo tí n bá sọ lé ní pápátá ẹ dì í mú o, kí mo ní kẹ́ ṣe, ẹ dì í mú o, ẹ fọkàn mú o, ẹ dẹ̀ kákún o. Ẹ má mú lọ́rọ̀ àwàdà, ẹ má rí nírí pé content láwí kóńkó bá wà o. In tí mo gbé wá, in tí mo mú wá lénìí, mo ti ń tọ́jú ẹ̀ as far back as 2019. Mi mọ̀ pé mo máa rí gan. So mo ti lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá láǹfààní àti come across ẹ̀. Ìgbà tí Bùbá Galadima tó wá sọ̀rọ̀ yẹn, mo wá rí pé wẹ́kú ló ṣe wẹ́kú. Àwòkó pàdé ẹ̀gà ó ṣe wẹ́kú bíi mẹ́ẹ̀lì ọdẹ òmu. Mẹ́ẹ̀lì kẹfà parí sílé olóyè ẹ̀kẹfà, ó ṣe wẹ́kú bí àtirú tẹsẹ̀ bọ́ kọ̀ǹkọ̀sọ̀. Pé ọ̀rọ̀ tí Bùbá Galadima sọ kò sé kò ya eléyìí tí mo ní lọ́wọ́, ntí mo ní lọ́wọ́ kún ju ọ̀rọ̀ tí Bùbá Galadima sọ. God bless you. Now pápápá Shehu Ghazali Sadiq ó ní Islamic terrorism in the southwest will be worse than what we have in the north sooner or later. Many Islamic clerics in the southwest have been radicalized
by Murik. Ṣé wọ́n tán pè ní Murik? Máànù kan báyìí ẹlẹ́sìn àgbàsódì báyìí tí máa ń sọ wípé gbọ́dọ̀ lè lé ọmọ tí ó lo ìjáàbù kúrò nínú wáyẹ́ẹ̀kì àbí nǹkan nǹkan ẹ̀ lè sọ pé ọmọ ò ní jó ṣe wáyẹ́ẹ̀kì torí pé ó lo nìkọ́ọ̀bù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. The radical clerics believe the Southwest Muslims are not Muslim enough. So they import jihadists from the north to wage jihad. The jihad in the Southwest will be protracted and bloody. Pray for the Southwest. Ó kọ tẹ́ gbọ́n ẹ rí pé kò sókọ Yorùbá ń bẹ̀. Ọmọ Fúlàní pọ́nbélé ni ó ń ṣàánú wa sílẹ̀. N tó dé bá wa ní Southwest mo ń fi gbogbo ẹnu sọ fún ọ wípé ìjà ẹ̀sìn ni o, orchestrated by àwọn èèyàn kan, ṣùgbọ́n àwọn tí wọ́n wá ń lò ń bo wọn ti kó wọn wá. Á sọ̀rọ̀ débẹ̀. Now ẹja tó sáré ya bí yìí ẹgbọ́n nǹkan tárákùnrin sọ. Wọ́n pa bàbá ẹ̀, àwọn èsì ọ̀kọ́ kú ìlọ pa bàbá ẹ̀. Ẹ máa gbọ́. Ó ní Boko Haram are being rehabilitated. Now what they do after rehabilitation? Ńgbà tá rehabilitate wọn tán kí ni wọ́n wá ń ṣe? Kí la fún wọn ṣe? I pay wọn off bóyá 2 million àbí ẹja gbọ́. Now what they do after the rehabilitation, they fill form and they ask questions lọ́wọ́ wọn. Ask questions. How many people? Èèyàn mélòó ni wọ́n ti pa? Àwọn tó rehabilitate wọn wọ́n wá ń béèrè lọ́wọ́ wọn pé èèyàn mélòó wọ́n ti pa. Who have you been killed? Have you killed? So if you kill 50, ìwọ tó bá pààyàn bíi 50, you have your own class. You have your own class and above 20. Ìwọ tó bá ti pa eléyìí tó ju 20 lọ, ìwọ náà ní kíláàsì tiẹ̀ náà lọ́tọ̀. 50 and above 20, I have never killed. So if you are... Ìwọ tó bá jẹ́ below 20 tàbí ìwọ tó ti pààyàn rí, àwọn náà ní kíláàsì tiwọn lọ́tọ̀. So if you have never pààyàn anybody, ò tí pààyàn kankan rí. Never killed. Maybe you stay there 1 month and go off. That is, ó ti wà nínú Boko, ó ti wà nínú Bandi, ó ti wà nínú gbogbo àwọn tí wọ́n ń dà lúrú yìí, ó ti wà láàrin wọn. Ṣùgbọ́n wo ọba wọn mọ́bí ọba wọn dùnyàn lọ́rùn, ó fi mọ́ pààyàn, bọ́tẹ́jọ́ wà ń bẹ̀ ni. Wọ́n á ní kí wọ́n wà ní káàmpù lóṣù kan, lẹ́yìn oṣù kan yẹn máa lọ lé. Tó bá jẹ́ pé ó ti pààyàn kékeré tí ò tí ì pọ̀, ìwọ lóṣù méjì ń bẹ̀. Small number, 2 months. If you kill many, 6. Ìwọ tó bá pààyàn púpọ̀, ó lóṣù mẹ́fà ń bẹ̀. Ìwọ tó ti pààyàn púpọ̀ ń bẹ̀, ó lóṣù mẹ́fà. Which type of ammunition that you use? Ńgbà tó wá pààyàn o, nǹkan ìjà olóró wo ló lò tó fi ń pààyàn ńgbà náà? Nǹkan ìjà olóró mélòó ló lò, irú èwo ló lò gangan? Wọ́n fẹ́ mọ capacity ẹ, bó ṣe lágbára sí, bó ṣe mọ nǹkan lò sí. Then that's the people that they are going to pay them a payoff. That is, àwọn tí wọn ò pààyàn rárá tàbí tó pa below 20, wọn ò ní pay àwọn yẹn off. Ṣé rí pé orí àwọn tí ń ṣèjọba lórí wa ti dàrú? Ẹ tó wá wo ibi tó ti jẹ́ business o. Gómìnà Sanvara yóò san 70,000 naira fún gómìnà Borno pé kó mọ fáwọn báńdì. Gómìnà Borno tó rí 20,000 kó lórí ẹ̀ yóò san 50,000 fún. Ṣé rí pé orí wọn ti burú? Gọ́vnọ̀ kọ̀ọ̀kan gba allocation o, iye tó wọ́n ni wọ́n jínú allocation o, kí wọ́n tó sanwó fáwọn tí wọ́n sọ pé ń rìpẹ́ǹtì yìí, wọ́n tó ń dínkù nú owó, wọ́n tó ń yọ́nú owó wọn. Àwọn olórí wa máa ru erin lérí, wọ́n tó máa fẹsẹ̀ dẹ́sà rẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀. They are going to pay them a payoff of 3 million. 3 million naira máa fi pay wọn off. Ó ti pààyàn rẹpẹtẹ. Ó yá gbowó kó máa lọ, kó sì mọ́ sẹ̀ mọ́, kó sì mọ́ jà, kó sì mọ́ pààyàn mọ́.
3 million naira kí ni ó tó ṣe so lẹ́yìn 3 million wọ́n máa fún ní 50,000 naira lóṣooṣù láì ṣiṣẹ́ wọ́n ti máa fún un bóyá tí ó fi darúgbó bóyá tí ó fi kú. And monthly salary of 50,000. A monthly salary of 50,000. I'm saying this, it should be a shocking. Sorry. I'm revealing this. After being rehabilitated, what happens the next? If you cannot live without gun. Ìwọ tó jẹ́ pé o lè ṣe láyé ẹ láì ríbọn láì gbébọn dání láì lòbọn láì yìnbọn ìjọba fúnra lára ẹ̀ ní ọ̀rà bọ́n fún ọ ẹ̀rí bí abálé ayé wa dé. The government will provide gun for you. The government will provide ọ̀pá for you. As a civilian JTF. As a civilian JTF. Ẹ sọ wọ́n di civilian JTF. Àwọn òwúlẹ̀ wa ní kan fèsì àwọn tó kò nu boko ẹni kan fèsì boko ṣé yóò ṣe wọ́n lè dojú ìbọn kára wọn. Ibi tá a gọ̀dé Nàìjíríà nù o tàbí ibi tí wọ́n rò pa gọ̀dé ibi táwọn olórí wa bàjẹ́ dé táyé wọ́n ti ta dé. You all know that they are here in Abuja. Most of them are repentant Boko Haram. Some of them that they cannot stay in the society, they are being exported. Àwọn táyé wọ́n ti wá bàjẹ́ láàrin wọn tàbí tó burú gan láàrin wọn tí wọ́n le gan láàrin wọn tí wọ́n rí pé yóò ṣòro fún ọ láti gbé láàrin àwùjọ wọ́n wá rán àwọn yẹn lọ sí Algeria kán lọ mọ́ ṣe illegal mining tàbí kán lọ mọ́ gbógun tàwọn tó ń ṣe illegal mining ó depend lórí ẹni tó bá mú wọn lọ. To Algeria to go and attack the miners, to go and do illegal mining, gold mining in Algeria and be paid. What's up, man? If they sustain gunshot, they are going to be transported back to Maiduguri. Lẹ́yìn ìgbà tán ti lọ wà alábí ní Algeria ilé tí ó bá kú nù wọn ó tún dá wọn padà wá sí Maiduguri. Ẹ bá ṣe ń lọ lé ayé àwọn èèyàn kan bó ṣe wù wọ́n. To be transported back to Maiduguri and treated in the University of Maiduguri Teaching Hospital. Wọ́n á lọ treat wọn ní University of Maiduguri Teaching Hospital. Ilé tó bá fara gbọgbẹ́ nínú wọn ṣe rí ilé ayé wa. Government University Teaching Hospital ni wọ́n ti ń tọ́jú wọn. All right? Through the government of Borno State. Through the government of Borno State. Lo and behold kò síbi tí jàǹdùkú ti ń ṣiṣẹ́ táwọn gómìnà bí ò mọ̀ nípa rẹ̀ yàtọ̀ sílẹ̀ Yorùbá o lókè ọya tìpínlẹ̀ Kaduna jó ní gómìnà wọn mọ̀ nípa ẹ̀ gómìnà wọn wà nù ẹni tó kó wọn wọlé wọ́n ń bọ̀ ń bẹ̀. The repented IDPs are repented Boko Harams and also the civilian JTF go to Zamfara. They are there. The government of Zamfara is paying them 70,000. Government Zamfara says 70,000 fún wọn. The government of Borno State is paying is paying 70,000 to the Borno State government. The Borno State government is paying them 50,000. Meaning it is a job, it is a business. Meaning it is a job, it is a business. Nígbà tí gómìnà kan bá sẹ́ndì 70,000 naira pé ní ẹ fún wọn o tí gómìnà kejì tó tún yọ 20,000 kúrò ńbẹ̀ tó tún san 50,000 ìṣẹ́ ti bà yé àwọn èèyàn yìí jẹ́ ó ní meaning it is a business, it is a job. Wọ́n bá wọn wáṣẹ́ ni wọ́n sanwó fún wọn ó ní it is not a crime to start a business. Not a crime to start a business if the business is being recognized by our government. If the business is being recognized by our government. The business that I'm craving for is to start my terrorism. Ẹgbọ́n nǹkan tó sọ the business that I'm craving for is to start my sùmọ̀mí gbígbé jàǹdùkú gbígbé tẹ ẹ̀rọ rí sí mu.
I'm not going to terrorize anybody. I'm going to fight back. I'm not going to terrorize anybody. I'm going to fight back. Kennedy, mo pa bàbá. It has been so painful that the killer of my dad is being paid with taxpayers' money. Ẹni tó pa bàbá òun, owó orí àwọn èèyàn, òun náà ni wọ́n fi ń san owó wọn. All right, ẹ já padà sọ́dọ̀ Buba Galadima. Bó ni wọ́n ṣe mú Buhari sínú politics? Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Buba Galadima. Some of us who recruited him into politics had a mission, and I will reveal that mission. Some of us who recruited him into politics had a mission, and I will reveal that mission. God bless you, sir. God bless you, man. Today, General Buhari came into politics. It wasn't his province. He never liked politicians because he believed we are fake and that we don't mean what we say. But there was an incident that made some of us to recruit him, convince him, and use. There is incident that makes some of us to recruit him, convince him. Other people to convince him to join politics. And even though we had our own agenda, because even though we have our own agenda, mo fẹ́ kẹ́ mọ̀ bá ń pinpoint ẹ̀ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ò ní ta ọ̀rọ̀ ńlá ni o. In 1999 and 2000, the OPC was on rampage in some parts of the country, especially Southwest, and have inconvenienced a lot of people from this part of the country. A lot of people from this part of the country. That means Fulani, Hausa, Ṣẹ́gbàgbé, OPC àtàwọn Hausa jàlé kó gan gidi tán para wọn lọ rẹpẹtẹ. Okay, I was there o. Nígbà yẹn o. Tá la fẹ́ gbà lọ́rin o. Gbogbo àjọ ń plan ẹ̀ ni o. Pé a lè gbà kí Fúlàní ó jọba ní Ìlọrin kan take control Ìlọrin, a fẹ́ gbà lọ́rin padà. Mo ti dàgbà díẹ̀ sí kó yí ó tó yé mi wípé Ìlọrin ò ṣe é gbà fẹ́ nìkankan. Lo and behold, Ìlọrin ò ṣe é gbà fẹ́ nìkankan. The only advice ni fáwọn ìdílé Àfọ̀njá ní Ìlọrin, àwọn ganmọ́, kí wọ́n mọ́ moyè kalẹ̀, kí wọ́n sọ pé àwọn náà fẹ́ jọba. Gbogbo àwọn family Àfọ̀njá ní Ìlọrin, káwọn náà dìde bí àwọn Ọ̀já ṣe dìde. Ìdílé Ọ̀já bí wọ́n ṣe dìde páwọn fẹ́ jẹ ọlọ́jà Ọ̀fọ̀já lọ́yọ̀ọ́, káwọn ìdílé Àfọ̀njá ní Ìlọrin ntọ́ bá lámì tó lápá nù wọn, kí wọ́n rè fàyàn kalẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ processing pé àwọn náà fẹ́ jọba ní Ìlọrin. Ọba Fúlàní ìbá lágbára jù wọn lọ kó mátà. Ó ìbá jẹ́ first class káwọn jẹ́ second class, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbìn nǹkan kan lẹ́nu torí ọjọ́ iwájú. So ó pẹ́ sígbà yẹn kó yí ó tó bẹ̀rẹ̀ sí ní yé èmi pé Ìlọrin ò ṣe gbà, eégún ti wọnú ẹran ti wọnú eégún. Because later ni mo wá ń gbọ́ lẹ́nu àwọn ọmọ tó jẹ́ ọmọ Ìlọrin tán bẹ̀rẹ̀ sí ní sọ pé Fúlàní làwọn o, àwọn tá a mọ Yorùbá àtàwọn olórin o àtàwọn tí ìṣó olórin o, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé Fúlàní làwọn o, Fúlàní làwọn o, Fúlàní Ìlọrin làwọn o. Ẹ̀yin ọmọ Yorùbá. And to the extent that they mobilized over 500 vehicles to come and invade Ilorin. Ẹ ti gbọ́ báyìí, ó ní wọ́n mobilize over 500 vehicles. That is 100% reality. Ṣé gbàgbé pé around that time òun náà la lọ sí Ọ̀wọ̀, sí ọ̀pọ̀lọpọ̀ PC fi kú lọ́wọ́ ńgbà náà lọ́dún náà lọ́hùn. Owó mọ́tò ni ọ̀jẹ̀ ń tẹ̀lé wọn lọ o. Ẹ bá ti mọ ẹni tí wọ́n ń pè láwùkóńkó ní ìsín o. Ọ̀rẹ́ mi tájọ wo mọ́tò kiri tí mọ̀mọ́ tiẹ̀ ń ta lẹ́kulẹ́já, ó tẹ̀lé wọn lọ Kazeem, ọmọ méjì nìyẹn bí.
táwa làbúrò rẹ̀ Kazeem gbógun lọ lọ́wọ́ o kò lè padà mọ́ o bọ́lọ̀ ń bá ṣe eré mọ́ á sọ pé bí ní ń ṣe o owó mọ́tò ni òjé mi ọ lọ Gàsíkíánì Ṣàngó Ọ̀tà mọ́ wà tá a ti ń múra pa fẹ́ lọ ọ̀wọ̀ Ṣàngó Ọ̀tà mọ́ wà tá a fi múra pa fẹ́ lọ sí Ìlọrin pa fẹ́ lọ gbà lọrin padà owó mọ́tò ni òjé mi ọ tẹ̀lé wọn lọ o kálukú wa ní ọ̀dà owó mọ́tò àwa ṣáàtà mọ́tò àwa àtòlera wọn kò sẹ́ni tí ó fìnáǹsì ẹ̀ náà lára tó dáwọn wàhálà ilẹ̀ lélẹ́yìí. With the sole aim of uprooting what they called Fulani structures in Ilorin. With the sole aim to uproot what they call Fulani structure in Ilorin. And we felt that was too much. And Obasanjo was doing nothing. President Obasanjo was doing nothing. Obasanjo was doing nothing. Ṣùgbọ́n kó mọ jáde, ó fèsì àwọn OPC ńgbà náà. Táàmù sọ̀rọ̀ òkú fọbajó, àwọn mobile police ó kó mọ jáde. Àmọ́ yìí kò gbẹ̀ndú sí mọ́. Majority wọ ọba ti dára lẹ̀. Kọ́lọ́ sànú. Ẹ wá wọ́ gbọ́n nǹkan tó pònú ìsọ o. Ó lọ́bàṣánjọ́ ò ṣe nǹkan kan. Ọbásanjọ́ tá ń béèrè lọ́wọ́ ara wa wípé ṣé Yorùbá lè lè ṣá ṣé Yorùbá ni máa yí ṣé Yorùbá ni bàbá yìí bó ṣe ní káwọn ọlọ́pàá ó fèsì wa kàn mọ́ túbọ̀ sí ala ta ní ń jẹ́ sọ́jà níwájú ìgbàdí níwájú òrùka ẹ̀rẹ́ ta ní ń jẹ́ sọ́jà àwọn èèyàn ti mọ̀ kí mi ò kí ń parọ́ mo só PC kú ṣe ti rí bí wọ́n ṣe jẹ́ wá níyà ṣe ti rí bí wọ́n ṣe pàbíyọ́lá ṣe ti rí Oòduà la máa ṣe Oòduà la máa ṣe ò wá ò lè sọ̀jẹ̀ ká ṣẹ̀ra wa káwùsá lọ ní tiwọn géyébò lọ ní tiwọn ò káwa Yorùbá ká ní tiwa. President Bola Tinubu, then governor of Lagos, was doing nothing. And some of us felt that those group of people were being encouraged by their leaders in position of authority. Ṣé ń gbọ́ báyẹn wọ́n wò pé àwọn nǹkan tá à ń ṣe ń gbà yẹn àwọn tó wà nípò ìjọba tọ́jú ọmọ Yorùbá wọ́n support wa meanwhile kò sí ní tó support wa nù wọn. So how do we stop that? And I called a meeting in Kaduna. Bọ́n ṣe fẹ́ stop ẹ̀ ló bí Boko Haram ló bí gbogbo tẹ́rọ nǹkan jàǹdùkú tẹ̀ ń gbọ́ yìí lónìí. At Alhaji Bashir Alhatu's house. Kaduna wọ́n ti bẹ̀rẹ̀ Kaduna. In a place called Ngwonkaji, directly opposite the house of General Ibrahim Badamasi Babangida. And some of those we invited included Alhaji Wadanas, Professor Yadudu, Bashir Alhatu himself, Alhaji Yahya Sulehama, and a host of others, about 34 of us. And we sat down to reason. Àwọn tí wọ́n ń bà lójú òtó nǹkan wọ́n ìpọ̀ gbogbo tí wọ́n ń pè ní kàbá ní Nàìjíríà mo fọlọ́ ń búra wọn tó 50 àwọn tó ń pè ní kàbá tí wọ́n ń kọ̀ntró ilé ayé mi àtẹ̀yìn lónìí tó ń kọ̀ntró gbogbo àfíàsí Nàìjíríà tó jẹ́ pé tó bá pe Bọ́lá Ahmed Tinubu lóru yóò jẹ wọn tó ń pè ní kàbá wọn tó 50 ṣá mo tó dànù ní wọn tó 20 wàláì kàbá ń bẹ o wọ́n kọ̀ntró Buhari wọ́n kọ̀ntró Ọbásanjọ́ ńgbà tó Ọbásanjọ́ ṣe tán lòun náà jọ ìwọ̀n náà jọ wà nù kàbá nǹkan pè ní kàbá nígbà míì kì í ṣe pé bóyá wọ́n burú tàbí wọ́n dá ṣùgbọ́n àwọn ló ń dìtámì tí ń ṣẹlẹ̀ nínú ìlú agbára wọn ní débẹ̀ o àwọn ex-president ni máa ń pọ̀ ńbẹ̀ go and ask ìgbà tó ń sọ̀rọ̀ kàbá mo make research mi dáadáa Babangida is one of them General Yakubu Gowon Buhari wá jẹ́ kan bẹ́ẹ̀
Abdulsalami Abubakar, General Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́, àwọn tó jẹ́ former president ni wọ́n determine affairs. So ó láwọn 37 làwọn wà ń bẹ̀, wọn ò tó 100 o, tán domi àlàáfíà ìlú rú o. How do we save our people? How do we save our from people? This OPC menace? So we said, I suggested that we have to, because you remove government through. God bless you. Daddy mi kan bèrè ọ̀rọ̀ mi ẹni agogo, I'm from Owo. What's your mission of coming to Owo then? Now, our mission then, a ní nǹkan kan ṣe lọ́wọ́ o, a yàrá epo lọ́wọ́ ni o. Arigidi Àkókó nílùú Gani Adams ńlá ń lọ. Epo la yàrá lọ́wọ́. So àwọn palace guard nígbà yẹn làwọn wá rò pé àwọn la fẹ́ wá face ni wọ́n ṣínà bàbá mọ́tò, kì í ṣe pé OPC múra ìjà dání lọ. Lọ́jẹ́ kó kò sún rẹpẹtẹ lọ́wọ́ ǹjọ́ náà o. So n tó ṣẹlẹ̀ nìyẹn. Ní mission kankan pẹ̀lú ọwọ́ ọ̀sẹ́ anybody now. Ṣùgbọ́n táìmù gbà yẹn nìjà ọba ń ṣẹlẹ̀ ńgbà yẹn. Ọlátẹ́rù Ọlágbẹ́gi mo rántí dáadáa. Mo sọ̀rọ̀ ya 2000 or 2001, 1999, ya 2000 or 2001. Kò jù bá ń lọ, kò dé 2002, tàbí ó bá ralẹ̀ dé 2002 ni. So mo mọ nǹkan tí mo ń sọ. Only two ways. The bullet of through the barrel of the gun. Ẹ máa gbọ́ o, ọ̀nà wo làwọn fi lè gba àwọn kinní yẹn? Through the barrel of the gun. Ìbọn tàbí ballot paper. Ọ̀nà táwọn wò pé àwọn fi lè gba ara àwọn kalẹ̀ nìyẹn, gba àwọn èèyàn àwọn kalẹ̀ nìyẹn. And through the ballot box. And they said it was impossible to challenge General Obasanjo. That was. So lára àwọn èèyàn wọn ló wá sọ wípé ẹ má challenge Ọbásanjọ́ o, ẹ jẹ́ kó lọ lẹ́ẹ̀kejì kó sọdún mẹ́jọ ẹ̀ pé o, ká fi tu àwọn ọmọ Yorùbá nínú, kí wọ́n lè tètè mọ́kàn kúrò lórí ọ̀rọ̀ Moshood Kásìmọ̀ wọ Abíọ́lá tá a rán lọ sọ́run àṣàǹtẹ̀ torí wọ́n pa Abíọ́lá ni. Wọ́n pa ni wọ́n fi ṣètùtù. Ní tí wọ́n sọ ńgbà náà ni pé àwọn pa Abíọ́lá láti balance equation tàbáṣà tó kú. Abíọ́lá Àbáṣà náà ni wọ́n ń da omi àlàáfíà ìlúrú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Abíọ́lá òdẹ̀ domi àlàáfíà ìlúrú, ó dó lórí mandate ẹ̀. Wọ́n pàṣẹ èdè ẹ̀. Gbàgbé lórí mandate. Yásà tó ń dìbò. Gbàgbé lórí mandate kọ́ mọ́ lọ lálàáfíà. Ó ní kí ló ń padà sọ fáwọn èèyàn tó ń bá data. Majority yín lè máa sọ wípé ó kú bí hero. Ó kú bí hero. Káníkò ṣe bẹ́ẹ̀ ńgbà náà ni kíní kan ni ò bá ṣẹlẹ̀. Lo and behold, tí nǹkan bá ti ṣẹlẹ̀ ìwọ náà fẹ̀mí rẹ̀ kalẹ̀. To the best of my understanding, Abiola will take a decision to make sense nígbà yẹn. Torí pé kò sí nǹkan kan tó padà dà fún. Wọ́n lè mú bìkan lórúkọ ẹ̀ àbí and so fucking what? Kí ni ìyẹn wá túmọ̀ sí? Abiola ìbá láǹfààní àti bójútó business ẹ̀ dáwọn stage kan. Àwọn Dangote ò bá máa yájú ní ìsìn ni, kí ni ìbá jẹ́ Mike Adenuga? Níbi tábíọ́lá wà, Moshood Kásìmọ̀ wà Ọláwálé Abíọ́lá. Láyé ìgbà tó wó níyì bó bá lọ síbi lọ́ǹchì 1 million naira ní máa fún wọn bẹ̀. La fi pé bó bá lówó bí Abíọ́lá, ó lè náwó bí Abíọ́lá. Wọ́n selection wọ́n ní ó ti máa náwó gan o, ó lélẹ̀ tó ń ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ tí èèyàn bá pọnmi sínú drum àbí tó jù bá rọ̀ sínú drum tó wá kún, ó lélẹ̀ tí ń ṣẹlẹ̀ ńlò ń ná, òun ò fọwọ́ kélé tó wà nínú drum. Olówó bí Abíọ́lá sọ wọ́n. How Buhari came to our mind, and when he was approached. Ṣé mọ̀ pé wọ́n ronú kan Ọbásanjọ́ ni? Wọ́n ronú kan Buhari náà ni. Yes. Nígbà tí Abíọ́lá kú, tá a múra láti ṣètò ìdìbò. Wọ́n mọ̀ pé Yorùbá lọ́kàn, wọ́n fẹ́ compensate wa.
ṣùgbọ́n ta ni ó gbọ́ràn sí wa lẹ́nu tá lámọ̀ rí ńlọ́jẹ́ kan lọ rìlíìsì Ọbásanjọ́ lẹ́wọ̀n ṣe gbàgbé inú ẹ̀wọ̀n wọn ti lọ mú Ọbásanjọ́ wá wọ́n ti dẹ́wọ̀n gbére fún náà ó àṣebẹ́ wà wíà so inú ẹ̀wọ̀n wọn ti lọ mú wá la fi pé ó ti inú ẹ̀wọ̀n dé ọjọba la fi wé Mósè nígbà náà so bá ń ṣe lọ approach Buhari náà lélẹ́yìí kó wá gbàjọba lọ́wọ́ Ọbásanjọ́ kí wọ́n lè lò fún purpose tán fẹ́ lò fún. He had a very unkind words for politicians, but since he didn't say he was not doing, we still pursued him. To cut a long story short, we achieved our first purpose of putting a brake to what OPC was doing, because immediately Buhari joined partisan politics and we had a very big outing in Daura to initiate him into politics. The Obasanjo government became restive and was shaken to its bone marrow, and because those were some of his our thinking. So Obasanjo had to really checkmate the OPC. So for that reason, we have achieved our first purpose of bringing General Buhari into partisan politics. Now, God bless you, sir. Sorry o. Now, bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan tó sọ yìí, àwọn ní outing ní Daura, outing àwọn yẹ ó milémilẹ̀ ó mìlú débi péjọba Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkí Ọlá Ọbásanjọ́ ó mì títì dé ìpìlẹ̀ pé kí lélẹ̀ báyìí o, kí lélẹ̀ tó dé báyìí o. So now Mr. Ibrahim Atanda, God bless you, Sami níwáyé o. Ẹ̀yin lẹ kí mi káàbọ̀ pẹ̀lú sticker. Lo and behold, ẹ̀yin náà lè ra sticker fún mi. Àwọn support kéékèèké un, ẹbọ kéékèèké ti gba láìkú láàrin. Kùsẹ́ tí mo rí iṣẹ́ yá. Níbi tẹ́ tí ń wò mí yẹn máa rí $sign bẹ́ẹ̀. Ẹ click lórí ẹ̀. Yóò gbé lọ síbi táwọn sticker yẹn wà. Ẹ máa ra ilé tí ẹ bá lè rè tágbára yín bá ká fún mi ńbẹ̀. God bless you. Gbogbo àwọn ilé náà la fi ń repo, la fi ń ra data ṣe nǹkan míì. Iná ò ní tán wo yín mi níwáyé tí o. So ẹ dẹ̀ rí ibì kan tán kọ buy your own super sticker. Ẹ lè click lórí sticker ilé tí wọ́n ti rà yẹn gangan náà, yóò tún gbé lọ síbi táwọn sticker yẹn wà. God bless you mi níwáyé tí. Okay. Mo ń bọ̀ o. So for that reason, we have achieved. Wàhálà ọwọ́ mi dẹ̀ débi tó dé náà. So pé ìjọba Ọbásanjọ́ mì délẹ̀. So Ọbásanjọ́ wá gbé ìgbésẹ̀ lórí APC láti checkmate wọn. Nígbà yẹn ó ní wọ́n fi kóbọn dá jáde pé tí jẹ́ àwọn sọ́jà bá ti rí wa kàn mọ yìnbọn fún wa, táwọn mobile police bá rí wa kàn fìbọn fèsì wa nǹkan. So inú àwọn Fúlàní dùn gbà yẹn wọ́n ẹ̀sẹ̀ wá rí pé okay, purpose la fi mú Buhari wá àti achieve tàkọ́kọ́. Nígbà tán ti checkmate OPC àní ní lọ́kàn mọ́ pa fẹ́ lọ gba Ìlọrin kankan mọ́. Our first purpose of bringing General Buhari into partisan politics. So the remaining now is history. They wanted to dismantle, as what is happening across the country now, they wanted to dismantle his platform of ANPP, APC, ANPP. And we made a counter platform by establishing the Buhari organization, TBO, which we used as a platform for promoting his political ideals. Of course, all this are now history. Some smart people
who are politically ambitious came in and threw us out. That is how we parted ways with him. In other words, what Galadima revealed simply confirms what many Nigerians had suspected for years. Buhari did not come into politics with the intention of unifying Nigeria or building a nation that works for everyone. Pàápàá Buhari ò wá sínú òṣèlú o láti wá tó nǹkan ṣe bóyá kẹ́ lè rí ná lò kẹ́ lè rójú ọ̀nà tó dáa rìn kí nǹkan mọ̀ wọ́n kí nǹkan mọ̀ kò wá nítorí ẹ̀kọ́ mọ̀ kankan pa ẹ̀ rárá kò gbọ́n pa ó wá láti wá jà fún ẹ̀yà rẹ̀ lásán ni o n tó bá wá nìyẹn o ẹ̀rí pé oríṣiríṣi nǹkan ni wọ́n mú wá láyé Buhari tá a rìjẹ́tì grazing route ànínú àgbà cattle colony ànínú àgbà ruga settlement àní rárá sẹ́ aláàlè gbà àlè talẹ̀ wá fún yàn àlè jẹ́ kán fi lẹ̀ wá sí màlúù kán mọ̀ kó màlúù wọn lọ padà gbogbo tí ó yẹ kí Buhari ó ṣe fúnra Haúsá fúnra Fúlàní ló gbìyànjú ẹ̀ o àgbà fún ni o àwọn náà wọ́n wá kó àwọn tí ń dalẹ̀ ìlàmú wá. According to Galadima himself, Buhari came primarily to protect and promote the interests of the Fulani. And once you understand this, everything about his tenure suddenly becomes very clear. Think back to the Ruga program and several other controversial bills and policies that were aggressively pushed at the time. These policies were designed to favor one ethnic group, honestly, and had nothing to do with genuine national development. Yes. They were not about solving Nigeria's real problems: security, unemployment, infrastructure, poverty. No. They were about securing long-term dominance for a particular group. And because of this narrow focus, the rest of the country continued to suffer. Yes. Now you begin to understand why Buhari's government seemed so disconnected from the daily struggles of ordinary Nigerians. Honestly. You understand why insecurity spiraled out of control, why bandits and terrorists operated freely, why entire communities were wiped out without any serious response from the president. Ìjọba fúnra lára ẹ̀ ni ó ràbọn fún ọ ni ó gbébọn fún ọ tó bá sọ pé ẹ mọ̀ pé àwọn èèyàn kan they cannot do without jẹ obì wọn lè ṣe kán má jòbì whatever tán bá ṣe wọ́n mọ̀ fẹ̀gbẹ́ ẹnu kan gé jẹ ni àwọn èèyàn kan ò lè ṣe kán má mu sìgá àwọn èèyàn kan ò lè ṣe kán má mu fẹnu já ibikíbi tán bá ti rí wọ́n mọ̀ fẹnu já ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn kan sọ pé àwọn ò lè ṣe láì rí bọn ṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì fúnra ẹ̀ ni ó gbébọn fún wọn. Àwa ń béèrè lọ́wọ́ ara wa pé Fúlàní tí ń dẹran nú ogbó ó ṣe dẹni tí ń gbé K47 káàkiri ìlódé ńgbà tá a wá béèrè lọ́wọ́ wọn ní torí àwọn ẹranko tí máa ń pa màálù wọn jẹ ni èmi ò tí ì sábà rí ẹranko tó pa màálù jẹ o láì ṣe kìnìún láì ṣàmọ̀tẹ́kùn láì ṣẹkùn inú gbogbo wọn ń dà á lọ wọn nítorí ẹ̀ wọ́n justify ẹ o wọn bá gbébọn fún ṣé wọ́n fún láìsẹ̀sì irọ́ o ṣé wọ́n gba láìsẹ̀sì irọ́ o ṣé wọ́n béèrè láìsẹ̀sì irọ́ o ṣé wọ́n fún láìsẹ̀sì irọ́ báwa gbébọn pàtó ìbọn ọ̀kẹ́rẹ́ lásán dání wọ́n béèrè láìsẹ̀sì ẹ̀ lọ́wọ́ wa. May we get it right in 2027 bá a bá ṣe èrè ní kájọ́ bọ́lọ̀ Tinubu ìgbà tí ó bá ìparí ẹlẹ́ẹ̀kejì ìrìn àjò bá ṣe ìrìn àjò ayé wa á ti wá jáde kámọ́ tún tí ìsọ eléyìn oní ìsìn kájí ó tiẹ̀ kọ́kọ́ wọlé ẹlẹ́ẹ̀kejì náà. Presidency. Many said he was not always aware, but the truth is that he simply did not consider the lives and concerns of other Nigerians a priority. It also explains why a Nigerian president would abandon the broken infrastructure within his own country, yet approve billions for a railway project to another country, while many parts of Nigeria had no functional railway lines. The message was clear. Ẹ̀yin náà gbọ́ngbà náà Buhari ṣe rélùwé lọ sí Chad kò ṣe rélùwé wá sí Ìbàdàn o kò ṣe rélùwé lọ sí Jẹ̀bà o lọ sí Ìlọrin o kò ṣe rélùwé lọ Benin o ó ṣe rélùwé lọ sí Chad. His loyalty and emotional investment were not in Nigeria as a whole.
And of course, we cannot forget the infamous dot comment about the Southeast, where he practically dismissed an entire region and then went further to say they would be taught in the language they understand. That statement was so divisive, so reckless, and so unbecoming of a leader that Twitter had to suspend Buhari's account. Imagine that. Your born president being suspended for hate-filled rhetoric against his own citizens. Throughout his administration, one thing was consistent. He governed with a mindset of exclusion rather than unity. He projected himself as the president of a tribe, not a nation. And Nigerians felt it. Every region felt it, except the one he prioritized. This is why I will always say that 2015 marked the beginning of one of the darkest chapters in our country's political history. The moment APC came into power, Nigeria entered a period of decline, economically, socially, and politically. Policies became more divisive, insecurity worsened, corruption became more deeply rooted, and the country as a whole took several steps backward. Bringing APC to power in 2015 was not just a bad political move, it was the biggest mistake Nigeria ever made as a country. And the consequences of that decision are still being felt today. God bless you. Well, mo rí kan náà àwọn dáàdì mi tí wọ́n kọ nǹkan kan síbẹ̀ yẹn pé kò sí sitting president tàbí sitting politician tó tún yẹ kó campaign fún second term fún rẹ̀, iṣẹ́ tó bá ṣe ilẹ̀ ló máa campaign rẹ̀. Not in this situation. Damage tí Hausa Fulani ti cause fún Nàìjíríà kò sí president kan tó lè dé tó lè rí redeem láàrin ọdún mẹ́rin o. Àwọn sọ òótọ́ ọ̀rọ̀ tẹ́ bá lè gbọ́ no problem, tẹ́ bá lè gbọ́ no problem. Kò sí ìjọba tó dé tá àjọ gbé. Ìjọba tẹ́ rò pé ó burú jù níjọba Abacha àjọ gbé náà o. Ẹ mọ̀ iye ìjọba tó ti ń wá láyé ìgbà tán ti bí èmi náà ni. Muritala Muhammad, Ọbásanjọ́ first time, Shehu Shagari, ó di mẹ́ta. Ibrahim Babangida overthrow ẹ̀, mo wà láyé mo ti gbọ́n. No, àwọn Buhari overthrow Shagari. Ibrahim Babangida overthrow Buhari. Adibo June 12, Buhari ò gbé ka bí Babangida ò gbé kalẹ̀. Ńgbà títí jù pọ̀, tọ́rọ̀ pọ̀, ó gbé fún Ṣónẹ́kàn. Abacha dé ó gbà lọ́wọ́ Ṣónẹ́kàn. Abacha kú orí ipò, Abdulsalami dé ó gbà lọ́wọ́ Abacha. Ó gbà lọ́wọ́ Ṣónẹ́kàn. Àwọn àbí ó gbà lẹ́yìn ìgbà t'Abacha ti kú. Lẹ́yìn Abdulsalami, Ọbásanjọ́ dé padà. In tó gbé kalẹ̀ easily after 30 years ó gbà padà. Afisọ̀tàn olọ́dún mẹ́jọ. Yar'Adua dé wọ́n gbé ìjọba fún òun àti Goodluck. Yar'Adua kú sórí ipò, Goodluck gbàjọba. Goodluck mẹ́mbẹ̀, Buhari dé olọ́dún mẹ́rin àkọ́kọ́, ó tún dìbò lọ lẹ́dún mẹ́rin ẹ̀kejì. Bọ́lá Ahmed Tinubu ló dé yìí. Damages ni ó ti ń wà lórí ipò Nàìjíríà láti 1960. At least 1975 mo ti bẹ̀rẹ̀ sí sọ́bọ̀ yẹn. Ọdún tán bí èmi nù. Are you getting me? So ẹ sọ nǹkan tó ti dá láti 1975 yẹn títí di ìsìn. Ẹ sọ tó ti dá láti 1975 títí di ìsìn. Tẹ̀fẹ́ kí Bọ́lá Ahmed Tinubu tó sí overnight. Torí majority wa máa ń rí òótọ́ ọ̀rọ̀ lè àní lè sọ. Bí tèmi kọ́ o. Bẹ́ẹ̀ gbà àwẹ̀ ń sọ, bẹ́ẹ̀ gbà èmi ó sọ. Posterity ló máa judge kálukú wa. Nta wa bá mọ̀ làwọ̀ sọ. Nta bá wádìí làwa máa sọ. Àwọn èmi ò sọ lóṣèlú. What about the economic system for the citizen? Kò sí economic system kan tó máa dá tí ò ní kọ́kọ́ bàjẹ́. Ká tó sọ̀rọ̀ pa Nàìjíríà, ẹjá kọ́kọ́ gbá research nípa ìlú mi. Mo gbá research nípa Singapore. President tó change life Singapore lónìí ó lò 31 years lórí àlééfà. Nàìjíríà ò lè gbárù ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, 31 good years ló lórí àlééfà. Tó tọ̀nù situation Singapore around. Ẹ lọ gbá research fúnra yín. Gbogbo ala ní ìwé lọ́wọ́, gbogbo ala ní fóònù lọ́wọ́ tá a lè gbá research.
insecurity Bọ́lá Tinubu kọ́ ló kó wá. Bọ́lá Tinubu ọ̀dẹ̀ ní bọ́ sínú gbó. Wọ́n yàn àwọn tó rò pé kúnjú òṣùwọ̀n ó gbéṣẹ́ lé wọn lọ́wọ́, wọ́n dẹ̀ promise ẹ̀ àwọn òṣìṣẹ́ tẹ̀ gbélé wa lọ́wọ́ láàrin bàbá yìí sí bàbá yìí, wọn ọ̀dẹ̀ ṣeéṣe ká lọ pa wọ́n ni. Insecurity láwọn ìlú ńlá ọ̀rọ̀ gbogbo ìlú ni. Ogun tí ń bá Nàìjíríà jà from every angle ló ti ń bá wa jà o. Ètò ìlera wa ò dá, Bọ́lá Tinubu kọ́ ni problem wa o. Àwọn èèyàn kan wà ní health sector, a ní minister of health, a ní commissioner for health. Gbogbo owó tán bá ń fún wọn ìbọn ṣe fẹ́ dá sápò ní ìlépa kálukú wọn. Bọ́lá Tinubu kọ́ ni ìṣòro wa, ẹ já sọ tọrọ fúnra wa. Ó lè jẹ́ problem tẹ̀yin, Bọ́lá Tinubu kì í ṣe problem tèmi, mo gbá research nípa Nàìjíríà. Tó bá jẹ́ problem yẹn sọ reason tó Bọ́lá Tinubu fi jẹ́ problem yín, you can tell us bóyá a máa kẹ́kọ̀ọ́ mbẹ̀. Ìsídà kó jẹ́ pé ọmọ Yíbò lẹ́ni tó comment yẹn, tàbí kẹ́ni yóò hate Bọ́lá Tinubu láàyè ọ̀tọ̀ bóyá ní personal hatred fún ẹni tó bá lárò jinlẹ̀ tọmọ tí ń ṣẹlẹ̀ lágbàáyé tó sì mọ tí ń ṣẹlẹ̀ Nàìjíríà kò ní sọ pé Bọ́lá Tinubu ló ṣẹ̀hún. Tí ò bá ní mind láti ṣe dáa kò ní sọ pé tí ọ̀rọ̀ tí electricity wọ̀ bá ti dáa within 4 years pé ká má dìbò fún ní second term. Ẹni tó mean well ló máa ń sọ bẹ́ẹ̀, ó ti calculate, ó ti rò pé kò sí nǹkan tí ó gbà láàrin ọdún mẹ́rin òun gbọ́dọ̀ rí ṣe. Àwọn tó dẹ̀ wá ń bí ọ̀dẹ̀ jẹ́ kó rí ṣe yóò parẹ́ ni àbí ká pa. Ṣé torí yẹn láti sọ pé kò ní padà wá lẹ́ẹ̀kejì, táwa la fẹ́ kó débẹ̀ lẹ́ẹ̀kejì. Ẹja kó là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọ́ la o, ẹja kó nídìí ìdò eré ọmọdé ni o. Láti ìgbà tíjọba kan ti ń bọ́bẹ̀ tíjọba kan ti ń kú ń bẹ̀, èwo lọ bọ́bẹ̀ tó bẹ́ta ilé tó ti kú ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àti ìlú olóṣèlú níjọba rí Bọ́lá Tinubu nìkan lolóṣèlú tá ẹsẹ̀ yàn. It might be failure to you, I don't see him as failure. Tẹ́ ẹ bá ti rí Buhari gẹ́gẹ́ bí failure, tí Goodluck kò kí ń ṣe failure, tó bá Sanjó kì í ṣe failure, Tinubu is not a failure. Because trash tí kálukú wọn ti create ló ń páàkì jọ padà. Many of us don't know anything about politics. Akẹ́dọ̀ ara Awikonko Àjàó ara Awikonko asọ̀ lójú ọlọ́rọ̀. A kò ti lọ àṣírí kejì tá a fẹ́ tú àníláǹfààní àti tú lónìí. Mi wá bóyá mo léèyàn kàbí méjì tó fẹ́ pé o +234 915 147 9599 +234 915 147 9599. Ẹlẹ́ẹ̀kejì +234 904 851 9362 +234 904 851 9362. Nọ́mbà tẹ́lẹ̀ fi pè nú ń bá ti gbà pé ẹyọ kan sí méjì ó ti tó mi. Kí n kàn fi sàṣẹ́ni kẹ́ ẹ má sọ pé wọn ò fún yín láǹfààní láti pè ní. Ẹ má bínú o. Bó ti ẹ̀ jẹ́ pé nìkan náà lọ ra síkà fún mi látàárọ̀, kò sí wàhálà Mr. Àtàndá náà ní tán wo yín o. Ẹni tọrọ jẹ bẹ́ẹ̀ lẹ́ni tọrọ mu wàhálà àti ìdààmú ní dé báyìí. Àmọ́ lóore o, àmọ́ rírì ẹ̀yin tẹ́ rántí wa o. N bá dẹ̀ wà kúrò ní máa rí miss call o. Ìṣẹ́jú méjì péré jẹ́ n fi ìṣẹ́jú méjì péré lẹ̀ láti receive call. Ẹ má gbàgbé orí àwọn èèyàn náà wọ́n ń kàn sí mi lórí ẹ̀kọ́ èdè Yorùbá wa fún àwọn ọmọ wa, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ fẹ́ káwọn ọmọ yín wọ́n mọ̀ nípa èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, kí ló ṣe network. Ó ṣe padà dé ni. Ẹ̀yin tẹ́ gbé láǹfààní àti gbé padà o. Hello sir. Hello.
Yes, sir. Bàbá o ṣẹ́ṣin wà lórí program. Mo wà ń bẹ̀. Ok, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ jàre. Wá àti ẹgbẹ́ kò ní fẹ́ láti ra ìwọ̀nba chicken sticker tó rà. Pé mo nǹkan tó ṣe káṣà fọ́kọ̀ náà. Ó ń deny àbí? So, máa check pẹ̀lú ọdún tàbí pásọ̀ ní abájúparí program. Okay, sir. Well, there's nothing to fear about Tinubu anybody tó bá mọ politics tó bá dẹ̀ mọ electioneering. Okay. Àwọn opponent Tinubu kan di handover victory fún by themselves. Wọ́n ti bá handover victory fún because in fact, okay, let me give a very quick analysis. Obi tó fi party tó fún ní 6 million votes nílẹ̀ last time. Bẹ́ẹ̀ni. 6 million votes. Irọ́ 12 million ló ní. 12 million votes. 12 million votes ló ní. 12 million, can you imagine? 12 million ní. Okay, let me tell you. Àwọn wo ló ń dìbò jù? Àwọn ìyá wa tó ti dàgbà tó jẹ́ pé ọjà ni wọ́n lọ. Tó dẹ̀ jẹ́ pé the only thing tó ń guide the politics and their election wọn ni pé òun ni photograph, òun ni pictures, òun ni logo. Bẹ́ẹ̀ni o. Visuals, thank God, you are a communicator, my brother. Communicator image maker làwọn abéjì. Visual communication. Àwọn tó jẹ́ pé ní tẹ́ máa sọ fún ọ ni pé màmá, bàbá, ibi tẹ́ bá ti rí gbálẹ̀ ní kẹ́ ẹ tẹ̀ka sí o. Ibi tẹ́ bá ti rí àbúradà ní ẹ tẹ̀ka sí o. Ibi tẹ́ bá ti rí àwọn ìyá àtọmọ tí wọ́n dúró ibẹ̀ ní ẹ tẹ̀ka sí ẹgbẹ́ wa nu o. Ẹ rí pé nǹkan tó bá ṣẹlẹ̀ níbo tó ń bọ̀ yìí majority àwọn ìyàwó wọn nílẹ̀ ẹgbẹ́ tó dìbò fún nansel Labour Party tí ò ní candidate náà máa lọ dìbò fún because wọ́n á rò pé party yẹn ló wà. Bẹ́ẹ̀ni. So majority of his votes are going to be ẹgbẹ́ àgbo dání láti pé wọ́n rí igi o because peter rodo that's the only thing you guys will be refused to. Ẹ máa lọ complain pé wọ́n rí igi. This is how your voters are going to vote. You know, majority of them are still going to vote. Ilé tó yẹ kẹ́ máa fi lọ educate wọn òun lè fi. Lẹ́mi antagonize gọ́ọ̀mẹ̀ntì. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ káàkiri láti ìgboro try to run government down. Nàìjíríà tẹ máa wá wípọ̀ pé tẹ́lọ educate àwọn voters ní it will be too late. So ìyẹn ní tibẹ̀. So the eastern votes is going to count for Tinubu even though wọn ò ní ìdìbò. Ìwọ́n tó máa fi count fún ni pé wọ́n á gbọ́ ìdè lọ́tọ̀ fún yẹn àwọn fún àwọn máa di lọ́tọ̀ ìbò ọ̀bọ̀ yẹn dànù. Wọ́n á di dànù. Okay, náà ti ní. Ever even though Atiku himself is a Fulani man, the Northerners don't even watch it. Not to one, it's a different primary PDP, don't lose in the world there if you don't think. Primary last this state here, all lose in there, so go, ni orúkọ wọn tó lè lò. Ṣé bọ́dà mi ṣòwò rẹ tó jẹ́ pé àbájáde kò lè mú ìní ìlàjẹ wọ́n ti fún àwọn ọ̀dẹ àlùbà victory fún. Bọ́lá Tinubu bẹ́ẹ̀ ni. Wọ́n ti àlùbà lọ ní plátà ní ọ̀dẹ ní wọ́n kàn sí ẹ̀gbẹ́ fún ọ̀nà plátà ni. So àbúrò problem about that security thing àwọn èèyàn ló gbogbo àwọn èèyàn kan ló gbogbo ìjọba àdéṣe kọ̀ọ̀kan security la pé àwọn ọmọ kékeré ló dẹ̀ wà lọ́wọ́ àwọn ọmọdé yìí anybody tó bá rí nígbà tí ilé yẹn ṣẹlẹ̀ á mọ̀ pé tẹkùntẹkùn ló fi sọ̀rọ̀ sí gómìnà Ọ̀yọ́ state tẹkùntẹkùn ni even though I was not there but we know more dáadáa know how emotional it can be when it comes to children. tó bá di dọ̀rọ̀ àwọn when it comes to children so àmọ̀ pé tẹkùntẹkùn ló fi sọ̀rọ̀ sí ṣe Mákindé gbogbo àwọn tó ń tẹ̀ pé Gúnmi wá ń gba àjọ ìlànà ọmọkúlẹ̀ ní ṣé wọ́n ti gbogbo pàtàkùn kan pọ̀ pé kò yẹ kẹ́sì kan bá bẹ̀rẹ̀ kẹ́sì kan báyìí wọ́n ti rí resort ẹ̀ ń ṣe. for confirmation pé kò pé
Boko Haram ó ti wà ní ilẹ̀ Yorùbá fún wọ́n wà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ òkè wọn ò ráyè jáde. But now wọ́n ti fojú hàn. Bẹ́ẹ̀ni. It is now left for us. Àtàwọn gómìnà wa àtàwọn bọ́ wa ẹ lè máa kọ́rọ̀ àtọ̀dá arúgbó dànù ọ̀nà Dr. Kings. Lórí kókà mi pé security is a local thing. Kò sẹ́ni àwa gbọ́dọ̀ gbèjà ara wa kó dábàá fẹ́ dó fún ìjọba ìtàgẹ̀ níjọba àwa gan ọkọ níjọba ọ̀hún ni. Àwa ni o. Àwa ni o. Àwa yìí náà ni. Bẹ́ẹ̀ni. Ṣé o mọ̀ pé bí ó ṣe lè tó ní nọ́ọ̀tì ó ṣe lè tó ní Kaduna dé ní. Ṣé o fún àwọn communities kan wà tó jẹ́ pé wọ́n bí àwọn people yẹn ṣe rí bí wọ́n ṣe dífẹ́ dára wọn ò dé bẹ̀ tó àwọn òfin. Bẹ́ẹ̀ni. Wọ́n náà wọ́n kò fi wọ́n náà rí bùkọ́ 24 hours àwọn yẹn dífẹ́ dára wọn dífẹ́ dára wọn wọn ò lè débẹ̀ ó mi pé àwọn yẹn work lórí security wọn nìyẹn. Gbogbo everybody gbogbo irú wà lórí platform kan lẹ́ẹ̀kan tí nǹkan ẹ̀mọ́ àwọn distributor people from lórí pé brother mi ló yẹ kó wà mẹ́ẹ̀ kò sí níbẹ̀ so everything ẹja fún kanyaga. Ó kàn complain tí ọ̀wọ́ complain tí ọ̀gbìn kan ó yẹ wọ́n rò pé president Nàìjíríà pé ó ní agbára tó yẹ kí president Nàìjíríà bá lágbára tó bẹ́ẹ̀ ṣe sọ gbogbo sọkọ bẹ́ẹ̀ wà láìdàlà Ọbásanjọ́ máa gbé Tinubu sẹ́wọ̀n nígbà tí Ọbásanjọ́ jẹ́ president. Mọ̀ nǹkan tí Tinubu fojú ẹ̀rí ni. Bẹ́ẹ̀ni. Wow. Wàláì táàbù yẹn ti kú. Ókè náà ti kú tẹ́lẹ̀. Mo ti gbàgbé. Mo ti kú àbájọ. Fóònù yẹn ti kú. Mr. Austin ṣe lè pè síbí. Mo fẹ́ kí èèyàn tó ra síkà fún mi jàre. Sacred Socrates. God bless you, sir. Mi ní wáyé tí o. Ẹ̀yin afẹ́ ajẹ́, ẹ̀yin tẹ́ fẹ́ ká jẹnu. Jẹ́ pé Mr. Austin padà kí n tó máa lọ. Hello, sir. Bàbá wí kòkó ẹ̀ máa kalẹ̀ o. Ẹ kalẹ̀ sà. Ẹ kú ètò. Yes sir, kí n gbàgbé yín kí n máa lọ náà ni. Ẹ pẹ̀lẹ́ sára ọlọ́wà fún yín lálàáfíà yín àti kàtà yín yìí o. Yọ lọ. Ṣé rí mo fẹ́ béèrè nǹkan kan. All right sir. Ni pé ó yẹ kí àwa ta jẹ́ ta wá láti South West á yẹ ká máa rorí nǹkan kan nígbà tí Buhari wà ń bẹ̀ ó ti bọ́dà bọ̀ tó ṣí bọ́dà Chad yes àti Niger ó dẹ̀ ti dà ọ̀mì ó ti Togo ìdíròkò nǹkan kan. lásìkò COVID-19 wọ́n kó rice láti bí lọ sí Niger wọ́n kó rice láti bí lọ sí Chad. Yes but ebi dẹ̀ ń pa one start. wọ́n tó ń kó petrol lọ. Tinubu ló dé ló stop ẹ̀. ọkọ̀ train ó fa rail lọ síbẹ̀. ṣé gbogbo eléyìí ò torí rírò fáwọn ọmọ South West pé okay you know what Ọlọ́run fún wa ní ọkùnrin yìí. Bẹ́ẹ̀ni. Alátìgbárùkù tí ni o. Bẹ́ẹ̀ni. Sí nǹkan bẹ́ẹ̀ ṣe. Àwa la tún máa condemn ẹ̀ fúnra wa. Alátìgbárùkù tí ni. Ṣùgbọ́n ṣe rí àwọn kan wà tó jẹ́ pé nǹkan máa jẹ ò jẹ́ wọ́n gbọ́n. Ìyẹn nìkan kọ́ bí nǹkan ṣe yé wa sí ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni. Bẹ́ẹ̀ ni lóòótọ́ ni. Bí nǹkan ṣe yé wa sí ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ lóòótọ́ lẹ sọ ṣé kò yẹ kán rò ok nígbà tó ṣí gbogbo bọ́dà àti bílẹ̀ tó ti dé sáìdì tiwa kébi pa wá kú. ráìsì tá à ń rà ní 50 naira di nǹkan tó ń rà ní 70 ó di wọ́n tó ń rà ní 120 something thousand naira. ara ráìsì ní 105 ara ní 110 ara 120. so gbogbo yẹn ò tí ì yẹ kó yé wa.
so àwọn èèyàn kan wá ẹnìkan wá ń sọ pé kí ni Tinubu tó ṣe ń sìn ká wá sọ àwọn ẹni tó sọ bẹ́ẹ̀ ṣe sọ yẹn gan ọ̀hún ṣára wa o. Ọlọ́run ó possible. àwọn ẹni tó fẹ́ gbàbọ̀dé tó ti wọ́n gbédè wa ṣùgbọ́n ọ̀hún ṣára wa. bẹ́ẹ̀ni. wọ́n gbédè wa ọ̀hún ṣára wa pẹ̀lú ògùn Ọlọ́run. is rice reduced ẹnìkan sọ pé is rice reduced ṣé kò reduce lọ́dọ̀ tí. because less than 60,000 àná ń tàpó ráìsì báyìí nísìnyí. nísìnyí. bẹ́ẹ̀ni. nísìnyí. yes. kí ni nǹkan tí a fi kí ni Yorùbá fi ṣe gbogbo wọn náà anyway. no àwa Yorùbá náà la tún máa ń fi nǹkan ṣera wa náà. tòótọ́ lẹ sọ o. àwa ni. tòótọ́ lẹ sọ o. bàbá wa Ògúndé ti sọ̀rọ̀ kan ní Yorùbá rúru bí omi òkun ni. bẹ́ẹ̀ni o. Yorùbá náà ni. bẹ́ẹ̀ni. tábà ti sọ̀rọ̀ kan àwa náà la máa gbẹ̀yìn bẹ́ gbọ́dẹ́. bẹ́ẹ̀ni o. olórin kan ló kọrin kan ní Yorùbá ló fi Àjàbíọlá lóòótọ́ dẹ̀ ni. Ọlọ́run gbọ́ sọ wá parọ́ ni. àwa la fìyà jẹ máa nìyẹn àwa la fìyà jẹ bàbá yẹn àti àwọn ìyàwó ẹ̀. bẹ́ẹ̀ni. nísìnyí abára wa nínú ọlọ́màjà fẹ́ bára wa nù àti tí ẹyí Tinubu á kúrò tán bẹ́ẹ̀ sí i níbo la mọ̀ tá à ń lọ. ibi tá à ń lọ gan-an tó ní ìṣòro wa. òun náà ni níbo la mọ̀ tá à ń lọ àmọ́ bí tá à ń lọ mọ́. ẹni tó fẹ́ líìdì wa Mósè wa lọ́lọ́run rán sí wa yìí ń sìn yìí. a ní rí ibi gẹ́gẹ́ bí Mósè o. ìyà jẹ. a ní rí gẹ́gẹ́ bí Mósè. ó dìgbà tí God bless you baba. Mósè wa lọ́lọ́run rán sí wa yìí ká gbárùkù tí ń di ká tẹ̀lé. a ní rí bẹ́ẹ̀. tí kò bá ń ṣe Yorùbá ló wà lórí ipò ń sìn yìí ṣé olóyè Sunday Igboho ṣé wọ́n fẹ́ gba láńsẹ̀nsì tó gbà yìí fún ìrù ẹkùn. wọn ò lè gbà. ṣé wọ́n fẹ́ bọ́nú gbogbo làálàá gbogbo property nǹkan tó ti lose tẹ ọmọ ẹlẹ́ran wá dẹni tó ń ṣegun jẹ́ ó dẹni tó ń gbéta ọmọ onílùú onílé ọlọ́nà. ó wá dẹni tí ń gbẹ̀yìn odi. ó ń gbẹ̀yìn odi. ṣé tó bá jẹ́ ẹ̀yà míì ló wà ń bẹ̀ ṣé irú tó ṣẹlẹ̀ fẹ́ ṣẹlẹ̀. I wonder o. ó yẹ ká rorí wa o. àmín o. Ọlọ́run á fún yín lálàáfíà sà. àmín sà God bless you sà. mi ní wáyé ó dàrọ̀ yes. Mr. Ọláṣẹ́ rí mi pè padà tí ẹ bá rí mi pè padà láti ignore kọ́ yín ò ṣeé ṣe fún mi. tó bá ṣe ti pè wọlé yẹn tẹ́ ẹ bá rí mi pè padà máa pìkẹ́ o. tàbí kémi kó pè ń padà kí n má bàa dáhùn èèyàn mi lágara. Hello sir. ẹ kú ètò. Yes sir. ẹ ṣe wà lórí ètò àbí. bẹ́ẹ̀ni. okay. Ìgbìyànjú the effort. God bless you brother mi. bẹ́ẹ̀ fún yín sticker but sticker mi ò mọ bọ́ yẹn ṣe lèmi máa fi send owó sí yẹn jẹ́ mọ̀ tẹ́ bá ti rí bẹ́ẹ̀ yẹn ó dọ̀. All right sir. bí mo ṣe ń ṣe okay. ìyá mi wúra. ó pẹ́ àkáǹtì yín. Sir? ẹ pé àkáǹtì yín bẹ̀rẹ̀ máa pè. Okay. 40 91 899 393 Polaris Bank. Polaris Bank. Polaris okay ó ti gbé wa. Awikoko TV Ben Advertising Company Limited. Ẹ̀rọ bínú ó kéré bọ̀ tẹ́ bá kọ́ fi. Ó kéré ni ọ̀jẹ̀ ń fún ọ àwọn oníjẹ́ bẹ́ẹ̀. Bó ti wù kó kéré tó yóò ṣe nǹkan kan bó ti wà ń. Mo yọ wọlé kò tó bẹ́ẹ̀ kọ́ mọ́ wọlé. Nǹkan tí mo fẹ́ sọ ni pé it's just a pity. Yes. Ìsáyé dá sétò. Right sir. Yorùbá máa jẹ ìyá o tí mo bá wọlé ẹlẹ́ẹ̀kejì. Ọlọ́run gbọ́.
gbogbo ibi tó tún bá ṣe dé wọ́n tún máa dá padà sẹ́yìn ni. ó ṣe dáadáa kò ṣe dáadáa tí gbogbo èèyàn pariwo yẹn Yorùbá máa jẹ ìyà tí Tinubu ò bá wọlé ẹlẹ́ẹ̀kejì because I know for fact tó bá ní chance àti wọlé ẹlẹ́ẹ̀kejì ó fẹ́ ṣe fún wa o kò fẹ́ ṣe kankan fún wa a máa find solution sọ̀rọ̀ ara wa. Ọlọ́run gbọ́. dànkí Fúlàní padà síbẹ̀ tí kí ló kọ̀ bí ìbá wọbẹ̀ ya máa jẹ Yorùbá débi wípé bó jẹ́ Yíbò ló wọlé ni o bó jẹ́ Haúsá ló wọlé ni ẹ lọ kọ́lẹ̀ because Yorùbá ò kì í gbé gbọ́rọ̀ wọn kì í tètè gbọ́rọ̀ ìgbà tí kíní ẹ bá wá dé tí gógógó wọn gọ́gọ́ wọn mọ̀ṣẹ̀ máa wá find solution sí. kíni Tinubu géèmù lọ́jọ́ ń play fúnra wọn. honestly kò sígbà tó bá èyàn kì í ṣọmọ yín kiri òdìgbà tó bá ń sọ ọ̀rọ̀ ìfún náà. báwo lè ṣe expect kí Tinubu máa support yín sí àbí kó fight fún security ní ìsìnkẹ́ tó mọ̀ kó fẹ́ gba òun fẹ́ fight second term yẹn kò sí nǹkan tó lè ṣe ọgbọgbọ́ ló gbọ́dọ̀ fi ṣe pẹ̀lú wọn. ọgbọgbọ́ ló gbọ́dọ̀ fi ṣe pẹ̀lú wọn. ńgbà tí Buhari wà mẹ́ ṣé wọ́n prosecute El-Rufai. ikú tó wọ́n níbi. ṣé wọ́n gbé Màlàmí. ṣé wọ́n gbé Màlàmí. thank you tó ń gbé Màlàmí àbọ̀ gbé El-Rufai. ibi tó kọ́ ti mọ̀ àwọn náà ti mọ̀ ọ̀pọ̀ tí. ṣé wọ́n gbé Emefiele. ṣé wọ́n gbé Emefiele. nǹkan tó expect látọ̀jú ẹ̀ wọ́n ti rí pé wọ́n ò rí. doing everything. ẹ̀sìn bọ́dọ̀ ló ti sọ́lẹ̀ yìí kí ló dé táwọn Yorùbá ò lè ronú wọn lọ àbí kí ni gbogbo ilé. wọ́n sọ pé àwọn ọmọ gbé Buhari wá láti wá jà fún ìran wọn. ìyẹn ti tó fónílàákàyè ẹ̀dá láti fight fún Bọ́lá Tinubu pé ẹ̀ tó gbọ́dọ̀ padà wálé kejì lélẹ̀ ó ti tó fónílàákàyè ẹ̀dá. for that man to come to TV channel láti sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ àwọn gbé Buhari wá láti wá jà fúnra wọn àwọn ọmọ fight OPC láti má jẹ́ kó gba Ìlọrin padà ṣé yóò bá dẹ́fù ni kò yé mi o kò yé mi o kò yé mi o kí ni gbogbo ilé ìwọ lọ́hùn ẹsẹ̀ pt ìyá jẹ Yorùbá gan gidi gidi ni o ọgbọ̀rọ̀ tí máa yẹ sọ tẹ̀lé ọgbẹ́ yìí sọ̀rọ̀ yẹn ó jẹ́ káwọn ọmọ Yorùbá máa ké pé kí la lè ṣe láti sí lọ ọgbọ̀rọ̀ tí máa yẹ sọ wípé ó ní àbọ̀lù ìsọ̀rọ̀ pẹ̀ sẹ́ńsì yẹn mo ti kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn náà tẹ́lẹ̀. ó ní òun kọ́ máa fàdúrà rọ south west lọ́wọ́ south west lọ́wọ́. ó ti ṣẹlẹ̀ ní north. ó ń ṣeré ọmọdé ni níwájú. eléyìí tó máa ṣẹlẹ̀ ní south west bẹ́ẹ̀ ni. Hausa Fúlàní lè tó sọ̀rọ̀ yẹn. Fúlàní ni now. It's just a pity and let me tell you. ó kọ́ mọ̀ mọ̀kọ́ tí Yorùbá nídà ti tètè ṣe. kò gíná bẹ́ẹ̀ ṣe. go for all this radical Muslim àwọn cleric yìí wọ́n ti lò wọ́n ti I can tell you for kí ló kọ bàbá tó wà ní wo yẹn for him to say ẹ máa kọ́ bàbá ṣe ń yìnbọn tó bá lọ tún lè dáadáa bàbá yẹn ti máa ní àwọn ìbọn lọ́wọ́. gbogbo nǹkan tó sọ yẹn àwọn Fúlàní àti fún wọn ní àwọn nǹkan tó máa fi jà I bet you kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ báyìí kọ́ dẹ̀ máa face àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni. àwọn tó dẹ̀ máa lò nìyẹn láti wọlé Yorùbá ẹ ronú tí Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì ìyá máa jẹ bóyá ìran Yorùbá sì máa wà mọ́ tí Tinubu wà wọlé ẹlẹ́ẹ̀kejì lọ́kọ́lẹ̀ because Òbí tó ń pariwo Òbí kọ́ ló máa ṣe Nàìjíríà àwọn ló máa sọ nǹkan tó bí máa ṣe fún. mo fọlọ́ búra Òbí ò lè change anything. wọ́n bí dá ẹni tó tẹ̀ sí bẹ́ẹ̀ yẹn. Òbí ò ní charisma Òbí ò dẹ̀ ní brain. owó kan ló máa mú Òbí. with due respect Òbí ò wà intelligent rárá mo ti gbé wò ó fúyẹ́ gan. Òbí is not an intelligent man. I've studied him. It's a pity. God bless you, Baba. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Ṣé mo dúpẹ́, sir. Àtẹ̀yìn náà, sir. Yes, sir. Yes. Now, ọ̀rọ̀ tí ẹni sọ lẹ́ẹ̀kan, yẹn Shehu Ghazali Sodiq, orí Twitter ló ti sọ. As at 18 May 2026, 49,500 view ló ní lọ̀rọ̀ yẹn ní moment tó upload ẹ̀ àbí tó gbé ó test ni o tó post ẹ̀ so ó túmọ̀ sí pé ó wà interesting pẹ̀lú àwọn èèyàn kan ó make sense sáwọn èèyàn kan
sorry now anybody tó bá ti wà ní ipò ìjọba open for criticism. There is something we call criticism. Ẹ má jẹ́ àdìjú tá bá fẹ́ criticize èèyàn tàbí tá bá fẹ́ criticize nǹkan téèyàn ń ṣe majority wa máa ń dijú mọ́rí ni tá bá fẹ́ criticize. And majority wa level ọpọlọ wa la máa fi judge nǹkan. A kì í láròjinlẹ̀ rárá. Mi jẹ́ lábẹ́ Tinubu mi mọ̀ yẹ́ ẹ̀rí ṣùgbọ́n nínú àwọn tí wọ́n gbé kalẹ̀ o Tinubu is the best, always the best among them. Tán bá tún díje lọ́la kí Peter Obi ó wà ńbẹ̀ kátìkú ó wà ńbẹ̀ kẹ́lómínú tó wà ńbẹ̀ Tinubu is still the best among the rest. So that is one point. Second point ni wípé ọmọ Yorùbá ni àdúrà tèmi ń gbà ní pé kí nǹkan kan má ṣe bí Tinubu bá dodo á gbọ̀n síbẹ̀ padà sórí àga yẹn ní 2027 o á gbọ́n bẹ̀ padà kọ́ mọ̀ sàn omi ń bẹ̀ títí di 2031 sáà ti wà nù ó lè jẹ́ after 20 30 40 years ni yóò tó kàn rán Yorùbá padà á mọ̀ mú mi sí i níta bá fọdún mẹ́rin yẹn achieve á mọ̀ mú mi sí i òye yé mi pa máa fọdún mẹ́rin yẹn achieve many things kọ́ ló ń da gbogbo wa sí kíkú ọmọ pa wá so ẹ criticize ẹ dáadáa but ẹ má criticize ẹ blindly. That is what I'm saying. Tinubu nìkan ò lè change Nàìjíríà àtàwa àti ẹ̀yin àti Tinubu nìkan ló máa change Nàìjíríà. Ìwọ̀nba tí Tinubu ń ṣe yìí ẹ jẹ́ ká kíká yín náà ó. Èlò la location táwọn state kọ̀ọ̀kan gbà tẹ́tẹ́lẹ̀ èlò náà ń gbà nísìn ṣe ẹ hold wọn accountable kí lẹ béèrè lọ́wọ́ governor state yín ṣé Tinubu ló máa bá yín tó state yín ṣe ni ṣe ẹ̀ ní láti fún ẹ lẹ́tọ̀ọ́ tó jẹ́ tiwọn. Ẹ̀wà dúró ilé tèmi ìfèlè nìkan kọ́ sàbújá ẹ̀wà dúró ilé more than 500 units of houses. Tinubu mu El-Rufai ló monitor national security adviser no ribadu ó monitor phone call ẹ̀ wọ́n dẹ̀ gbé mùjántó wọ́n dẹ̀ fọwọ́ òfin bá ṣẹjọ́ lọ́wọ́ ṣerú ẹ̀ṣẹ̀ lè rí ni. Minister of Justice and Attorney General of the nation Malami wọ́n arrest ẹ̀. Kí ni tẹ́fẹ́ kí Tinubu ṣe? I'm not campaigning for him and I can campaign for him. So bí ọpọlọ kálukú wá ṣe ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ Ọlọ́run fún alẹ́bùn bákan náà. Mo gbé Peter Obi wò Peter Obi wà intelligent. I can't follow anybody that is not intelligent. No Ribadu is very very intelligent. Nígbà tí No Ribadu díje No Ribadu ni mo dìbò fún. 100% truth. Àgọ́dọ̀ ra gbogbo fóònù mi ti fẹ́ kú jàre. Ìkan ti kú kí mi ò tó kú wọ́n ti fẹ́ kú ẹ̀jẹ̀ máa lọ. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. Wàhálà ti dààmú bí tí wù kó kéré mọ́ kò ní jẹ́ ìpín yín lágbára Ọlọ́run. Á sùn láyọ̀ àtàláfíà. Á jí láì léwu. Á lálà ṣẹ́gun. Àjíǹde ara ọmọ jẹ́ fún wa. Gbogbo ìdáwọ́lé yín ọmọ yọrí sí rere àti tọ̀dọ̀ tiwa náà lágbára Ọlọ́run. Ẹ ní mọ̀ṣẹ́ ní mọ̀yẹ ní mọ̀bànújẹ́. Mọ̀ wá ní mọ̀ báyìí. Torí láìsí ẹ̀yin láìsí Òṣùgbó àtàpènà láìsí Erelú àtàpènà Òṣùgbó kò lè dáwọ́ ṣe lágbára Ọlọ́run. Ẹ ní pẹ̀dé o ẹ ní yọkú lágbára Ọlọ́run. Gbogbo èso tó tara yín jáde wọ́n ní mọ̀nira bó ti wù kẹ́ lọ́lá tó láyé yín ọlá àwọn ọmọ yín yóò ju ti ń lọ. Àkàndá ọ̀rọ̀ mọ̀mọ́ lóore o mo ń dágbére ti kúkọ́ tànù kọ́ tún láǹfààní ẹ láìkì kẹ́ fọ́lù péjì mi lórí Facebook Awikonko television ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV bákan náà ni Onídèmọdé TV ṣe é mísì onídèmọdé ń bọ̀ lákọ̀tún kó láwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ṣùgbọ́n àwọn tí ń bẹ́ẹ̀ ẹ máa bá wò ó àwọn míì náà tó ń bọ̀ ẹ máa gbádùn ẹ̀ gan. God bless you. Lórí ètò ti ẹ̀kọ́ èdè Yorùbá fáwọn ọmọ wa tó wà lókè òkun ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọmi o orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọ̀n àjùwàṣe o ó dàárọ̀ o. God bless you. I love you all.